tún gbèdé. Àlọ́ mi àlọ́ ó ń yọ̀rùkù lálálálá. Àlọ́ mi àlọ́ ó ń yọ̀rùkù lálálálá. Ìjàpá tìrókò ọkọ yan níbò. Ìjàpá tìrókò ọkọ yan níbò. Òkọ́lé kọ́lé fìràn bàjẹ́. Àlọ́ mi àlọ́ àlọ́ mi àlọ́. Àlọ́ mi àlọ́. Kùkù kẹ̀kẹ́ ìpàdé gbòde. Ìjàpá yan kọ́ńdúkọ́ńdú lọ sáàfin fún pàdé. Àwọn aráàlú péjú sáàfin tẹranko tèèyàn. Kábíyèsí jáde síta. Kábíyèsí gún wà sórí ìtẹ́ rẹ̀, àwọn òjòyè náà jókòó lọ́tùn lósì rẹ̀, ìpàdé ń bẹ̀rẹ̀. Kábíyèsí o. Mo kí gbogbo yín lọ́kùnrin lóbìnrin lọ́mọdé àti lágbà onílé àti àlejò. Mo dúpẹ́ fún ẹ̀mí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, sí àwọn òjòyè mi àti sí ìlú lápapọ̀. Ilé yín ò ní gbóná mọ́ yín o. Àṣẹ. Bẹ́ẹ̀ làlàáfíà tó ti ń jọba bọ̀ nílùú yìí láti ọjọ́ pípẹ́ wá kò ní di fíafíà máa lọ́wọ́. Etí mi ti kún fọ́fọ́ nípa gbogbo ìwà burúkú tẹ̀rí ń hù. Atáyé ta ni òmù mi tẹ̀rí ń jẹ láwùjọ wa. Bàbá sì ni a máa wò níran afáìmọ̀ kí ló yóò mọ̀ tún máa lórí. Bàbá ń bá rí ibẹ̀ wá ni pé ọwọ́ ẹnikẹ́ni ò ká erin. Ìdí nìyí tí mo fi pe ìpàdé yìí. Ẹjẹ́ foríkorí ká sì fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀nà tá ó gbà fi òpin sí ìwà àbàjẹ́ ẹni. Mo wá ṣèlérí pé bá a bá rẹ́nikẹ́ni tó lè rẹ́yìn erin nílùú yìí, gbogbo ilé àti ọ̀nà mi ni wọ́n dà sí méjì. Wọ́n sì kó ìdá kan fẹ́ràn ẹni bẹ́ẹ̀. Bí Ìjàpá tìrókò ọkọ yan ní bó ṣe gbọ́ ìlérí tí ọba ṣe, wéré ó bọ́ síta láàrin àwọn aráàlú. Kábíyèsí o, mo kí yín kú ìpàdé pàtàkì yìí. Mo kí gbogbo ẹ̀yin ìjòyè náà. Mo sì kí gbogbo aráàlú tó péjọ síbí lónìí pẹ̀lú. Mo fẹ́ kí ẹ mọ̀ pé ọ̀rọ̀ eré kò tó nǹkan rárá lọ́wọ́ èmi Ìjàpá tìrókò ọkọ yan níbò. Ẹ dá mi dá ọ̀rọ̀ náà nítorí pé ọmọ náà là á rán síná. Ọgbọ́n sì ju agbára lọ. Kábíyèsí, mò ń bọ̀ wá rí yín ní ààfin láàárọ̀ ọ̀la láti ṣàlàyé ìgbésẹ̀ tí wọ́n tẹ̀lé láti rẹ́yìn erin fún yín. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Ìjàpá ń o. Ẹ wá máa lọ lé yín, ẹ lọ fọkàn yín balẹ̀. Ọ̀rọ̀ ìlú yìí ò ní pẹ́ dayọ̀ nítorí pé adùn báyìí òun náà ní gbẹ̀yìn ewúro. Àwọn aráàlú túká lẹ́yìn ìpàdé pẹ̀lú ọba àti àwọn ìjòyè inú ààfin ọba. Ìjàpá náà gbalé rẹ̀ lọ. Ilẹ̀ ṣú, Ìjàpá sùn káàkà. Ó ń fi ọ̀nà láti mú erin wọ̀lú lálàá. Láìpẹ́ ilẹ̀ mọ́. Ìjàpá dìde.
ìyàwó rẹ̀ sì gbé oúnjẹ àárọ̀ fún un. ìjàpá gbéra kúrò nílé rẹ̀ ó gbàfin lọ láti lọ ṣàlàyé fún ọba ìgbésẹ̀ rẹ̀ lórí ọ̀rọ̀ erin. ọba jáde síta láti pàdé ìjàpá. kábíyèsí o. ọba àti ìjàpá ń jíròrò lórí ìgbésẹ̀ ìjàpá. kábíyèsí ọ̀nà tí wọ́n gbà rẹ́yìn irin nìyí ní ṣókí. mo fẹ́ kí àwọn géńdé ìlú gbé kòtò ńlá gìrìwò ká sínú àgbàlá ààfin kí wọ́n sì tẹ́ ẹ ní òrí aláràǹbarà sórí kòtò náà. kí wọ́n wá gbé àga ńlá tá a ṣe lọ́ṣọ̀ọ́ dáadáa sórí ẹni náà. gbogbo òlú ní láti péjọ sínú àgbàlá ààfin bí ẹni pé wọ́n fẹ́ ṣe ayẹyẹ ìfinijoyè. nígbà tí mo bá sì ń lọ sínú igbó láti mú erin wọ̀lú, agbọ́pa ọba yóò gbé ọ̀pá àṣẹ tẹ̀lé mi lẹ́yìn láti lè jẹ́ kí erin mọ̀ pé òótọ́ ni pé ìlú fẹ́ fòun jọba ìlú yìí. bẹ́ẹ̀ ni kí apá kan àwọn aráàlú títí ka àwọn onílù, oníṣẹ̀kẹ̀rẹ̀, aláró àtàfẹ́fẹ́ èrè péjọ dè wá sínú bodè ìlú nítorí pé tìlùtìfọ́ ni wọ́n mẹ́rin wà fún. bẹ́ẹ̀ni bá sì ti wọ àgbàlá ààfin tó fẹ́ gba orí ẹni òrí aláràbarà kọjá láti jókòó sórí àga ọba, inú kòtò ni yóò para rẹ̀. àwọn géńdé ìlú yóò sì fi pọ́npọ́ lò ó pa sínú kòtò náà. ṣùgbọ́n ẹ pèsè garawo oyin àti àpò ẹ̀wà kan tí mo nílò fún ìrìn àjò mi nítorí pé àkàrà olóyin ni wọ́n fi tẹ̀rẹ̀ wọ̀lú o. ìjàpá ti rókò ọkọ yẹn níbo ọlọ́gbọ́n ẹ̀wẹ́ mo mọ tiẹ̀ bẹ́ẹ̀ mo kàn sára sí ọ. àwọn alálẹ̀ ìlú yóò fún ọ ṣe. ó lọ rí ó sì bọ̀ rí gbogbo ohun tó sọ ni wọ́n ṣe pátápátá. ó ṣeun ó dàbọ̀.